Psalm 53 orin Dáfídì orí 53. Aṣiwèrè ti wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ti dá ẹ̀ṣẹ̀ ìríra. Kò sí ẹni tí ń ṣe rere. Ọlọ́run bojú wolẹ̀ láti ọ̀run wá sára àwọn ọmọ ènìyàn láti wò bí ẹnìkan wà tí ò yéyé, tí ó sì ń wá Ọlọ́run. Gbogbo wọn ni ó sì padà sẹ́yìn, wọ́n sì di eléèrí pátápátá. Kò sí ẹni tí ń ṣe rere, kò sí ẹnìkan. Àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kò há ní ìmọ̀. Àwọn ẹni tí ń jẹ ènìyàn mi bí ẹni jẹun, wọn kò sì ké pe Ọlọ́run. Níbẹ̀ ni wọ́n gbé wà ní ìbẹ̀rù ńlá níbi tí ẹ̀rù kò gbé sí. Nítorí tí Ọlọ́run ti fún egungun àwọn tí ó dó tọ̀ ọ́ ká. Ìwọ ti dójú tì wọ́n, nítorí Ọlọ́run ti ṣá wọn tì. Ìgbàlà Ísírẹ́lì ìbá jẹ́ ti Síónì jáde wá. Nígbà tí Ọlọ́run bá mú ìgbèkùn àwọn ènìyàn rẹ̀ padà bọ̀, Jákọ́bù yóò yọ̀, inú Ísírẹ́lì yóò sì dùn. Àmín.